Wahala for who? Ọmọ ènìyàn. Will you keep quiet? Wambi. Kí ló ṣẹlẹ̀? Ṣé lògiri ni wọ́n tún gbé ni? Bàbá máa bi àwọn eléyìí kẹ́. Wàláhì ó pupa. Ó bìlíìfù wàláhì ó ti lọ fáìn àjẹ́. She what? Mi mú fóònù mi dání. Ṣé bíbá ló ń gbé? Ìyá gbèdé báyìí. Lérè wà lè sọ̀rọ̀ báyìí. Will you keep Ṣé quiet? bíbá ló ń gbé? Tí bá ti dé bíbá, máa kán lẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta kó jí. Ayé mi tèmi bá mi. Ọmọ ènìyàn. Wambi. Ọmọ dẹ̀dẹ̀. Ìwọ náà Wambi. Ìkejì ẹ pupa àwọ̀ pupa kí ló dé? Ìpàdé kan bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀. Ìgangan náà jẹ nìyí. Ọ̀gbẹ́ni kí ló ṣe wọ́n tó dáhùn ẹjọ́ gbà yìí ṣé ní kàtà yẹn ni àbẹ́wò ìwòrán nígbà yìí kan pátá. Sẹ́yìn òrò ọmọ ènìyàn ni. Ọmọ ènìyàn kọ́ Ọmọ gẹ̀dẹ̀. ọmọ ẹlẹ́dẹ̀ ni màá gbọ́ wèrè. Ọmọ ènìyàn. Ọ̀lẹ́ àníkẹ́ ti fún ìpàdé ní ìgbèrè. Tó bá lọ. Fúnkẹ́. Láti ìgbàlú ti ẹ̀ kó tó wà. Wọ́n kéde burúkú yìí. Sẹ́yìn òrí ọgbẹ́ ìgbà ọ̀dà rẹ̀. Ó lè ní ẹ́.